أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل ما يعبأ بكم ربي لولا دعاؤكم فقد كذبتم فسوف يكون لزاما. قل ما يعبأ بكم ربي لولا دعاؤكم فقد كذبتم فسوف يكون لزاما. قل ما يعبأ بكم ربي لولا دعاؤكم فسوف يكون لزاما. أدوكو فولوا الحمد لله الحمد لله رب العالمين. أولاً بكوا اللهم آمين أولاً بكوا Amen. Oba tun ni ope oba na la dupe fun. Alhamdulillah. Ope tana Iwoluwa wa lotosi. Ope teni Iwoluwa wa lotosi. Ope tola iwo na lotosi. Alhamdulillah. Ope wa di pupo loda Oluwa. Ala ope wa di pupo loda Oluwa. Adutana adujoni adutala le ope wa di Ogbala ada Oluwa kabiyesi re oba Oluwa. Ala kabiyesi re oba Oluwa. Kolorogoko labaka kolade teji kabiyesi re oba Oluwa. Alhamdulillah. Wọ́n náà lọ́ba tó tún sẹ́wọ́ kù. Alhamdulillah. Dátún fi láǹfààní láti máa sọ ọba tí ń sọ yìí. Alhamdulillah. Tí ẹgbẹ́ ń gbọ́ náà dátún fi láǹfààní láti máa gbọ́. Alhamdulillah. Ọlọ́run tó sẹ́wọ́ kù lọ́sẹ̀ yẹn náà kù. Adúpẹ́ fún Ọlọ́run, Ọlọ́run gbọ́ pé wá. Allahumma amin. Gbogbo mímọ́ oúnjẹ ti Ọlọ́run. Gbogbo títóbi oúnjẹ ti Ọlọ́run. Alá. Àjẹ́rìí pé kò sí Ọlọ́run mí àyàfi Allah. Alá. Ọlọ́run Ọlọ́run kò lẹ́gbẹ́. Kò ní orúkọ sí ń tọ́dà bí Ọlọ́run tá máa fi wé Ọlọ́run. A tọrọ àlékún kí Ọlọ́run àti kí Ọlọ́run fún Jísọ́lá Anábọ̀ Mahamad. Sallallahu alayhi wa sallam. Ọ̀gá wa, ọ̀gá láyé, ọ̀gá lọ́run. Alayhi Abdullahi Sala àti ni Mùsàlínà Aska Sala àti Alimudakin. Ètò dájú. Nínú gbogbo àsálàtò kọ́mọ jẹ́ ti Anábọ̀ Mahamad. Sallallahu alayhi wa sallam. Nínú gbogbo kíkí kọ́mọ jẹ́ ti ọ̀gá wa náà Anábọ̀ Mahamad. Sallallahu alayhi wa sallam. Àtàlá ní Anábọ̀ Sàábí. Ó fi sọ́kọ́ àti ọ̀tọ́ ní gbogbo àwọn afáwà tí wọ́n kọ́ wa lẹ́kọ̀ọ́. Báwa sàlẹ́kọ̀ọ́ àánú rẹ lórí wọn. Aláhùnmá àmì. Àwọn àwọn tó ti kú láyé ọlọ́nkẹ́ oníkẹ́tọ̀rún àti ń bẹ̀ láyé ọlọ́nkẹ́ oníkẹ́ta yìí àti kẹta àti tọrún ọlọ́run mẹ́jọ ká ọlọ́run mẹ́jọ àpò àdáwọ̀n ọlọ́run ọlọ́run mọ̀jẹ̀ ọdọ́jọ́ ìjàkọ́ yìí ọlọ́run tó wà gbílẹ̀ sẹ́nà ga ọlá wàlá hàwọ̀lá wàlá kú wọ́ta ìlà bílára níláàsì. Lórí ètò wa dẹ́wà tó nàìjíríà òun náà lọ́tún ti pàdé lẹ́yìn ọjọ́ díẹ̀ ó tó jọ mẹ́ta tá a ti pàdé ọlọ́run tó kára ká tó pàdé lénìí. N tí ọmọ jẹ́ kókó ọ̀rọ̀ wa nígbà láti bẹ̀rẹ̀ pẹ̀lú orúkọ Ọlọ́run ta ti tọrọ kí Ọlọ́run àti kí Ọlọ́run fún Jísọ́lá Anábọ̀ Mahamad. A pe wá sí wa tìní ní. Let us pray for our nation Nigeria. Let us pray for ourselves. Ẹ jẹ́ àsàdúrà fúnra wa, ká sàdúrà fún Olúwa. Inú Nàìjíríà tá a jọ wà nínú èyí. Ìyàmbá ni Anadunlọ́ha lè dáwọ́ láti na Nàìjíríà. Ká tó wọ bẹ̀rẹ̀ àyà tá a gbà wọlé yẹn. Wọ́n ní Alkuran ní kólímọ̀ ẹ̀yà bá obìnrin kò rọ́ bí náà wà. Àwọn obìnrin náà gbìmí náà ṣe bá ní rẹ́jì kólímọ̀ ẹ̀yà kólímọ̀ ẹ̀yà bá obìnrin kò rọ́ bí. Olúwa ní èmi Ọlọ́run ọba yìí tí mo dá yín, mo ti dá yín, mo ti parí iṣẹ́ lẹ́yìn lórí. Alá. Mo ti bá parí iṣẹ́ lẹ́yìn lórí tán, mo ti fi yín lẹ̀ mọ́ ṣe ń tó bá wù yín. Máyà bá obìnrin kò rọ́ bí. Mi ò wọ́rì pẹ̀lú yín torí pé ẹ̀rẹ́ ìsámọ́ mi lọ́wọ́. Ẹ lè bọ́ mọ́ mi lọ́wọ́ kò níbi tí ẹ fẹ́ ságbà tọ́wọ́ mi ò ní bá yín. Alá. Bẹ́ẹ̀ bá sì láyé tán, èmi náà lẹ́ ń bọ̀ wá bá.
so emi o wa dara emi la mu lori yin mo mo fi le ka du ko ma se nto bawo laula dua hukum ni wa ma se nto bawo ni I'm less concerned about you mo ka fi le ka du ko ma se nto bawo ola ni ngo da soro yin mo nwo yin ni le ni mo nwo yin ni re olele laula dua hukum ti ki ba se pe ma pe mi te ma be mi ti ba se pe pe mu sori oro kan ni won ma wo yin ni kan mo se baba se wu ala nlo awon aya to lo nfi so fun wa pe a bi olohun sori oro ni ala ogbon ko amaye ni to gbon ti oni nkan kan fogbon re se agbara ko amaye ni to lagbara to je pe agbara re awon ole ni tun fin sin ala olohun la be lori alamori ala n to ba baje olohun lo le tun se e re a pe ibere wa si wa pe koko re ni e je ka sadu aforo le de o ka si sadu ka sadu aforo wa na toni mi ti oro wa dedu oyi adua loro wa gba oluwa ni laula dua uku laula dua ti ki ba so ka ma be mi te pe mi pe kin wa da soro yin ni mba ma wo yin ni ran mba ti da soro yin olohun ga ma we dan ti e do ba be olohun olu bi je pe ka be olohun ninu nto se pataki pupo ni oni allah awolo ka oni allah yaghdabu intarakta suwalahu allah yaghdabu intarakta suwalahu wa bani adam ina yasalu yaghdabu wa bani adam ina yasalu yaghdabu allah olongo ba wa terin ni yaghdabu intarakta suwalahu ba takuta la ni be lori oro awa wo pe ogbon la ma da agbara la fe lu abe lo nsi alamari olorun ma binu sani ti o ba be eni ti o ba pe pe da ko wa da soro ni olorun wa file ko ma yanju e ko sisi o le da yanju ala e boro ba daru eni ta le be si ti o ba wa tun se ona ni allah ala ba da eni ta le be si ti oni je o baje ona ni allah ala ba woro wa ni nanjia yi e re pe wallahi ani de ka be lo salamari wa ala ore intarakta suwalahu allah ya gudabu intarakta suwalahu olorun ma binu be baba ba biri lowe ka pe salamari oyin to fi wa yato so me yen ni omo eye nti e baba n biri lowo re ni gbogbo ogbo ya gudabu yo binu oni wabna adam wabna adam omo adam nti سألته إن سهلت يا غدوب إن سألته يا غدوب طبعا بير لو أمي يا فرا بنسيو طبعا دي بوبو با أو واني جاتا وبيري أوفو أو سوالا نا وبيري أوفو طبعا تو أقبار نيلي نتو أقبار تيارا كلو جوري أو تكرا لكوا إيه دا فون جاتا أقبار أو تو بالا نا سو تيا كوا ليني سو فكوا تاني سو ما كي تلو نو لون ألا أولو بتكوي yamba gila na anaru allah o didede ka bi olohun lori alamori wa ni nigeria yi idawo lati na nigeria o ijoba ijoba orilede wa bi ntin lo e wo akoko ta wa yi ti gbogbo e tori mo se ri ti o si ni sala mari ba tori pe ngba mi gbogbo nti o ba da a ma koko le baba wa le a ma re ti kinde kun o de olohun oba to ni ideko na la wa fe beere lowo pe ijoba tutun to de yi wa satan hazigi dawlatul jadida ijoba tutun yi ijoba president bala ahmed tinubu yi olohun a fe bi olohun le lori kolohun ko ba lowo si ala mu ala olohun ko tara ijoba na gbogbo awon wahala tin ba wa kolohun masala ba wa mu ko ala mu amin isoro to n ba wa ni nigeria olohun o masala wa so di olohun ala mu amin tori ara ti ba ti ni awon mekunu gbogbo ilu lara ni tori mekunu na lopoju nilu percentage ya mekunu na lopoju awon to je oloro wa percentage wa boya na 10% 90 yoku awon ara ilu na awon mekunu na ni dada nene ka bi olohun a fe bi olohun lori ijoba ohun nitori idita bi bi olohun o le ni pe ijoba baba so pe ijoba a ma odo wi lenu moto dun wa feni ti o mo moto wa awala na halukuma siyasa ba wa mo pe o ni awon ibi to rorun si o ni awon ibi to le si isejoba ilu ki se nkan to rorun papa julo iru ilu bi na iru ilu to wa ti nigeria yi bo se po to yi ka wa ni kan nkan po dare e abi ka wa wo bi ilu se ti da to je pe awon n to da popo mo tawon eyan fe se ala ona iru ona iru ona iru ti fe mo wa lara be yoba wa se joba lori be afika bi olohun afa bi olohun lori joba yin la fi pe ni let us pray
abi ba ni kola adu awon ta fe se na olorun sala te won gba alahu amin olorun ko te won gba olorun ba ni kola asbaha lil munkar ma'rufan nilu wayi awon ti o da o ti din ta kakun to da qad asbaha munkar ma'rufan aba ti wa je pe nkan ti o da awon wa ti o da ati wa so to din nkan to da e to wa da yo do ju wa asbaha ma'rufan munkar asbaha ma'rufan munkar awon kan to ba wa da yo wa din nkan to ju to sajoju lo leti bẹ́ẹ̀ni kọ́ máa lóun fẹ́ sin tọ́ dá yọ ọmọ sí ẹ̀ lémà afẹ́ bí olóhun ọlọ́mọsálà wa gbẹ́bẹ́ wa aláwọ̀ abẹ́ tó dá a bá sọ pé nàìjíríà bí nàìjíríà bá ń bá a bá rin tí ń dà wọ́n láàmú àwọn náà lájọ́ ń dára wa láàmú wàláhì razim àwọn ọmọ nàìjíríà náà ni wàhálà nàìjíríà ẹ wo subsidy tá à ń pariwo yìí àwọn owó náà lọ́wọ́ wá ń jẹ́ ọmọ nàìjíríà náà ni àrínátẹ látijọ́ yìí àwọn àwọn òjò àrínátẹ ọmọ nàìjíríà náà ni wọ́n gbé substandard product wọ́n gbé orílẹ̀-èdè àwọn onílọ oko láti ìlú ibòmíì ọmọ nàìjíríà náà ni oògùn tó ti expire tó nípa àwọn èèyàn lẹ́nìkan ti lọ sí ìpẹ́ ó ń gbé bọ̀ wá nàìjíríà àwọn òdà ló ń gbé bọ̀ ọmọ nàìjíríà lẹ́lẹ́bàá ń bẹ̀. A jẹ́ pé tábà ní kí ni ìṣòro wa àwa náà ní ìṣòro ara wa àwa náà ní problem ara wa àfi káyà ṣe dáadáa. Tábà ní tí ìjọba tí ó da ẹni pé nínú wá sí ọkàn sẹ́yìn àdúrà sallallahu alayhi wa sallam àdúrà ní kàmá takúlù yìí wọ́n lálẹ́kùn bẹ́ẹ̀ bá ti rí bẹ́ẹ̀ ni ìjọba bẹ́ẹ̀ ni yóò rí sallallahu alayhi wa sallam bí ẹ̀yin bá ṣe dáadáa ẹ wà á rí ìjọba tó da bẹ́ẹ̀ bá lẹ́ẹ̀ ṣe dáadáa ìjọba ẹni tó fẹ́ ṣèjọba léyìn lórí ọlọ́run ní ìdarí ìjọba nítorí wọn bá fẹ́ kọ́ ṣẹlẹ̀ sí ni ọmọ ṣẹlẹ̀ látọwọ́ ẹni tí máa ń darí ẹni máa ń nílú látọwọ́ ìjọba ìṣesí wọn gbà mí aṣọ nítorí wọn bá fẹ́ lé wa lórí torí àwọn ọmọdé pé àwa náà a gbọ́dọ̀ tóra wa ṣe aláàfẹ́ bẹ lọ́run lóòótọ́ ṣùgbọ́n ǹjẹ́ àdìsáàfù kọ́lọ́run kó gbàdúrà wa àwa bẹ ọlọ́run ọba tí kì í wo tẹ̀sẹ̀ tọ́lá pé tó bá fẹ́ wo tẹ̀sẹ̀ ni kò ní ọlọ́rọ̀ kan tọ́lá bá fẹ́ ṣe àmì ẹ̀sẹ̀ ni kò ní sẹ́ni tí ó ṣe kù mọ́ ṣùgbọ́n ọlọ́run ọba yẹ àfọwọ́ kẹfẹ́ ọ̀pọ̀lọpọ̀ ní tẹ̀sí lèmi ọlọ́run ṣàmójúkò ọlọ́run mọ́sálà ṣe àmójúkò fún wa ọlọ́run ṣàmójúkò fún wa ìjọba tó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ yìí ọlọ́run kò jẹ́ kí ìjọba náà ọlọ́run yóò rí dáadáa sí i máa rẹ̀ dá lọ́wọ́ tó gba ẹni tó lọ́ ń bá rẹ̀ lọ́wọ́ ní rírẹ̀ lọ́wọ́ gbà wàlá kọ́mín fíà tí ń kọ ní ilẹ̀ tí ń gbọ́dọ̀ fi fíà tí ń kẹ́ sí ìrọ́ àìmọye ẹni táwọn ẹjọ́ ìkìlọ̀ fẹ́ sí ń bẹ kò sí gẹ́gẹ́ tí ó ní ṣe jọ tó lọ́ sí wàá ní ọyá kí dáadáa kọ́ máa ṣẹlẹ̀ látọwọ́ ẹ̀ ọlọ́run sí bẹ́ẹ̀ ẹni ọlọ́run bá fẹ́ lu ẹni ọba wu ọlọ́ nílò nígbà ìjọba ìlú sàmà wá àti balẹ̀ hàn ọlọ́ni ẹwọ́ sẹ́wà tilẹ̀ gbogbo ti ń bẹ́ẹ̀ ọmọ ogun mi ni wá èyí ti ń bá fẹ́ lò ni mo lò abẹ́ ọlọ́run president bala tinubu yìí ọlọ́run kò lò láti ṣe dáadáa ọlọ́run bá kojú orí dáadáa sí ọlọ́run bá wà pẹ̀lú ẹ̀kọ́jú orí dáadáa sí ọlọ́run yìí láha yìí lọ́la àwọn tí wọ́n jọ ṣèjọba náà tí ó fi dá ọlọ́run mọ́sálà bá wà yẹn láti ọlọ́run yìí lọ́la kílù yọ dá wàláhì ẹ̀ gbogbo aná lájọ jàǹfààní ẹ̀ ọlọ́run fún wa ní àwọn irinṣẹ́ wàláhì razim tí ìlú wa fi yẹ kó wà níwájú ní gbogbo ayé gbogbo oníṣẹ́ ẹni ń bẹ gbogbo àwọn àlùmọ́ ènìyàn lọ́rọ̀ wọn bá fún wa ọlọ́run sì fún wa láwọn èèyàn ọlọ́pọlọ tí wọ́n nílà ákà yìí ṣùgbọ́n ẹni tí ń dà wá láàmú onáà ní corruption yìí ká mọ ní tọ́jà káwa ṣe é tí ọ̀dà kẹ́ni kọ́kọ́ jẹ́ pé tara rẹ̀ ni kẹ́ni yóò mọ èrò kò ní ro ìnira tí ó bá àwọn àyókù onáà ní ń dà wá láàmú ẹwọ́n lọ subsidy wọ́n subsidize ṣùgbọ́n àpò àwọn kẹ́nìkínní yìí tún kó sí àwọn aráàlú ta ni kí wọ́n rí rọrùn síbẹ̀síbẹ̀ náà àrí rọrùn bẹ́ẹ̀ ni wọ́n fẹ́ yọkù kí wọ́n yọkù èmi fara mọ́ kí wọ́n yọkù ká gbogbo ìyá tó bá fẹ́ jẹ́ ká jẹ́rẹ̀ kan náà torí à ń jẹ́ díẹ̀ díẹ̀ tẹ́lẹ̀ ni wàláhì láti ìgbà tó bá sì yọkù náà ni nǹkan wọ̀ ọ́ ó ní ṣe pẹ̀lú ìṣẹ̀mí kí wọ́n kúkú yọkù lẹ́ẹ̀kan náà ká kúkú mọ̀ pé abẹ́jẹ́ ìyára ká jẹ́tọ́ lẹ́ẹ̀kan náà ọlọ́run kọ́ wa mọ̀ mú rọrùn wa èmi nígbàgbọ́ pé yóò padà máa rọrùn aláwọ̀ àmì iṣẹ́ ńlọ ṣùgbọ́n nígbà tá a bá la abẹ́ subsidize tó jẹ́ pé àwọn alágbára kan làwọn tún jókòó sọ́fíìsì tí wọ́n tún ń dáwọ́ sápò ńjọ́ra bá fẹ́ ṣe yẹn dà lóòótọ́ kínní yìí ọba nira dé ṣùgbọ́n ìnira ẹ̀ ọ́ dá kákúkú sílẹ̀ kẹ́lẹ́ ọwọ́ sàfúrọ̀ bí ìnira bá wá dé tọ́bọ́yá ìdẹ̀kùn ní ìmọ̀ ẹ̀ wá lẹ́yìn ẹ̀ ọlọ́mọsálà mú ìdẹ̀kùn wá fún wa ọlọ́kùn mú ìdẹ̀kùn wá fún wa abẹ́ ọba àlékẹ́lẹ́ ọba tún ní gbogbo nǹkan ọba tí ìmọ̀ tún tọ́ bá bàjẹ́ sí ọlọ́run ìwọ ló lè ṣe ẹnìkan ò lè ṣe kọ̀ọ̀yẹ́kọ́
ko ko se pe Nigeria ni ati ni refinery ti o ma fo epo to de pe Africa tun mu crude wa ile ti wa ka tun se gbe lo si ilu bomi owo la fi gbe lo owo la fi wa owo la fi gbe lo owo na ni wo tun fi follow owo na la tun fi gbe pada wa wasting of money, wasting of resources. Olorun abbe o ba ti ma tun kan se Olorun dakun wa ba tun se Allahu Akbar e to do ni pe baba re ti ko Olorun wo tun se awon na bodo si awon kankan awon sacrifice kan be dawon da go through one dey tan go through lowo yi ti won da ma be lo ni ki Olorun ko je pe ijoba yi ko je ijoba da gbe lori oto tori oto ni gbe oride orilede loke aba n wo ki orilede won ko lo soke abika di otom Allahu message ma le wa lori oto do won yi elu ododo ko Olorun ba le ba support yin bobo jo ba to ba ti lo ododo Olorun re wa lo Olorun re wa lo wallah ko si si eni ti o le bori ko sen ti o tolohun le lo mo so le kan ko sen tolohun le ranse wallah lazim eni Olorun ba fe re Olorun ranse abi Olorun jo ba bala Ahmed Tinubu yi Olorun ko se leni Olorun ba ran lati wa tun Nigeria si Olorun wa jo ran Olorun o ba tun ko bi baba na ori bede awon kan na awon kan ti gbeju ati de be Olorun ni ko ma wo lo kan ba ti ori bede Olorun wa ni kun ko ma wo lo kan ko aspire ke I want to get there Olorun si ko nja si rorun emi lo kan Olorun si ni ko ri be de Olorun ma wa do ti baba la Allahu amin ni asiyori dada amin ma be wo Olorun a be wo Olorun ba le kan la nadu huwa alladhi akhraja adam min al jannati wa raddahu ala be wa adam alayhi salatu wa salam alayhi salatu wa salam akhbaratu lum wa ba fi la Olorun da adam o fi sal janna o le wa adam ma be lan janna ma je ma mu ni aljanna ko ma gbadun si won gba to ya adam adeni to jede laljanna ti won le ku nbe won wa le ku ninu gbadun o wa bo sinu wahala la ilaha illallah sugbonu wahala yen na olodun na lo ba tutu pada la bi oro Nigeria ni a ti wa nanu ninu awon gbadun tele a ba ra nu wahala nsin a ba nu insecurity to je pe ko si security ma Olorun mo sara ba wa da pada amin o ti Olorun ko dilu for your balance amin Olorun pada wa la no be adam alayhi salatu wa salam e ba ta ti le jadu janna amelo orile le ti wa yin na Olorun mo sara ba wa tun se alamin bo alamin re ni kokon wa na ye to ti ba je nbe Olorun ko ba wa tun se amin bi mo se iwo sa ma sami Allah wa say amin o bi to ti da ninu alamin re Olorun mo je o ba je amin ko ku de ka to oba to mu anabi adam alayhi salatu wa salam tonda salam janna toni ko ma gbadun lal janna o na bo si se jade nbe na ko se yin olohun wallahi lazim bo ti daru laye ko si n to pa mo bo lon nibe bo bo wa daru eni to le tun se ko si allah wa ti lo tun kan se olohun sale to ala mo re wa se ami wa ja o tu ala mo re wa se ami be na ni oluwa wa yi wa jala yunus fi batni الحوت والصلاه والسلام عليه السلام انا من يونس انا من النساء عليه الصلاه والسلام انت سفاوين على القران ارى يونس سي اوي يا تي ولي 100000 100000 ارسلناه الى 100 سنين او يزيدون الى 100000 او يزيدون انا ارى سي اوي يا تي ولي 100000 100000 لون 100000 او يزيدون لا دونا ana bi yunus alayhi salatu wassalam ala ndise ba won eyan wala won eyan gbo ara won se bo a olorun si ni so fun pe won ba se bo mo emi ni ki won mo ese ngba to ya olorun wa ni so fun won pe ami nbo ami meta ni o ti n ba ti fi kini ranse ti mo fi keje ranse eleka ta bayi ti ba ti n so kale iye ni owa pelu e ana bi yunus alayhi salatu wassalam ala ndise ba won eyan yi ami kini de awon eyan yi pada ala ami keji de won o yi pada ala ngba ti ami elekeji de so pe elekata loku elekata lo asisi ni nbo pelu ya ni ah la lo bi yunus wa pa le ru e mo ma to dinu oko loko ba ro fi sin fi sotu ni fi sosi lati mu doko la mu awon oko wa ni nti sele ki kan de ni sele en kan be ninu oko yi to samoga re lowo Yunus wa ni emi ni emi ni emi ni
láwọn náà bá yà palẹ̀ rẹ̀ náà ẹ bá jù sínú omi. Alá. Má tó jẹ́ pé ọlọ́run tó lóun fẹ́ se ni. Alá. Tọ́lọ́ bá fẹ́ se kínní kan owó èèyàn náà ni ó gbà sí. Alá. Bá a ní kí ìlú wa yọ̀ọ̀da ẹnìkan náà lọ́lọ́run ràn. Alá. Ẹni ọlọ́run ó sì ràn kàn sọ́nìkan tó mọ̀ ìwọ ni wọ́n pé àwa lẹni mímọ́ tá ń sọ́mọ́ fún wọn lẹni mímọ́. Alá. Ọlọ́run lẹni mímọ́ olúwo President Bola Ahmed Tinubu Ọlọ́run bá wa rán láti tún Nàìjíríà sí. Ọlọ́run sì jẹ́ ọ̀rọ̀ Ọlọ́run. Ó sì fún lálàáfíà tó fi sílẹ̀. Ọlọ́run àdáyé ìlà ààyè lọ́la. Adébí Yunus. Ó sì jù sínú omi báyìí. Ọlọ́run ìwọ ẹja lọ gbé mi. Ṣùgbọ́n kò gbọ́dọ̀ kú nǹkan kan sì gbọ́dọ̀ ṣe. Lẹ́jà bá ńlá nu Yunus bá bára rẹ̀ nínú ẹja. Ọwọ́ bára rẹ̀ nínú ẹja. Àwọn ẹlẹ́kọ̀ọ́ kan wọ́n ló lo ọjọ́ mẹ́ta nínú ẹja. Àwọn kan ló jù bẹ́ẹ̀ lọ. Ọwọ́ wà nínú ẹja bó ṣe wá dé bẹ́ẹ̀. Ọwọ́ bẹ̀rẹ̀ sí ní yẹn lọ́hùn. Ọbọ̀dọ̀ sí ní yẹn lọ́hùn. Fọnàdà fi dúró wá ti àlá ìlà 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 ìl mo sàbòsí dákòfòríjì mi olùwà wọn náà sàbòsí ní nàìjíríà wọn náà kòfòríjì wa aláwọ aláwọ sàbòríjì fún wa olùwà ní tí kì í bá a ṣe kú wí bẹẹ ni. láwùlà anáwó káàná mi náà lùmùsọ bíi tí a bá sí nínú àwọn tí wọn tí ẹ bá ti pé ó ti ń ṣàfọmọ fún wa tẹlẹ nígbà tó ti wá bọra rẹ nínú ẹja ó ti wá mọ pé àfọmọ làwọn sí. lalábísàbí nínú ọ̀rọ̀ mi olúwa ní láìlọ́ bí sọ́bílẹ̀ hara yìí wọ́n wọ mọ̀símú. lọ́la à ń tàdá àrọ̀kà wù ní ìmọ̀tòmí rọ̀bí yìí lálọ́bí sábẹ́ àrọ́n. ọjọ́ ni tí ìkẹwà táwọn ọlọ́run ti bọ̀ ní ìkẹwà ni ìgbà tá a kára ara pé ẹja ó pọ̀ sílẹ̀ àbánikọ́rọ̀ ó pọ̀ sínú pápá níbi tó ń tẹ pa ṣùgbọ́n ọlọ́wà ní kẹjà ó pọ̀. fàṣàbà ara rẹ wá bẹ̀rẹ̀ sí ní ilé padà. ara rẹ bẹ̀rẹ̀ sí ní ilé padà. ara rẹ bẹ̀rẹ̀ sí ní ilé padà. nígbà tí ó fi padà dénú ìlú àwọn aráàlú wọn ti ṣe tí wọn fẹ́ wá gbọ́ lọ́hùn. wọn wá délé wọn bá rí yunus àmọ́ làwọn fúnra ara wọn bá gbà tó lọ́hùn. wọn ṣẹ̀ṣẹ̀ wá dẹni tí ń jíṣẹ́ fún wọn. ọlọ́lá padà bá sọ rẹ ọlọ́run wọn bẹ̀ ọ́ àwọn náà ti sàbò sí nàìjíríà ọlọ́mọsálà ìforíjì wa. ọlọ́wọ́ bá sọ rẹ gbogbo tó ti bàjẹ́ ọlọ́mọsálà bá wa tún ṣe. ìjọba tó tó yìí ọlọ́run yóò láṣeyọrí dáadáa. ọlọ́run yóò láṣeyọrí dáadáa. ọlọ́run yóò láṣeyọrí ọlá anabi yunus ale isola ati wa sara ninu ẹja ebi ati ẹna ọlọrun kọ la wa ninu wahala ta wa gbogbo wọn kan bọ ni gbogbo wahala ki wahala to le wa ọlọrun kọ la o ko ninu wahala emi náà tẹbi náà sọrọ wahala ti wahala ki wahala ti n bá mi fa ọlọrun kọ la mi ninu wahala náà gbogbo ẹjẹ ń gbọ wa ìwọ náà tẹwọ sọlọ gbogbo ti yẹ ìṣòro ti ń da ọlá mu ọlọrun sọlá nla wọn náà kú nbẹ ọlọrun yìí gbà ọtún ọlọrun kó tètè mú wa wàjàlá adéhàwù ni musa wà nàjàlú. adébẹ̀ wa nóhù adéhì sálátù wà sẹlẹ̀m ọlọ́run ọba lọ́la anábì nóhù. adéhì sálátù wà sẹlẹ̀m àti àwọn ọjọ́ rẹ̀ nínú ẹ̀kú omi. mímá ìtùfá ọba tó ń la anábì nóhù àti àwọn ọjọ́ rẹ̀ nínú ẹ̀kú omi tó jẹ́ pé nígbà tí mbẹ láyé gbà náà ọ̀pá gbogbo tí mbẹ láyé rẹ ni. alá ọ̀rọ̀ àwọn ọlọ́run kọ́kọ́ yẹ kọ́ máa ń léèfó lórí omi. alá yóò máa ń léèfó lórí omi gbogbo tí mbẹ nínú ẹ. wọ́n ní bisimilahi mojire àwa mọ̀rìsá. ọba ní bisimilahi lọkọ̀ yẹ fi ń sún síwájú ọ náà nífẹ̀ẹ́ ń tọ́ọ̀nù náà nífẹ̀ẹ́ ń kó bírèkì. ọba wà lórí omi tiẹ ọlọ́run wà ọkọ ní nàìjíríà ọlọmọsára làwá ọkọ náà ti mbẹ náà ní agbámbá ọlọkọ la ọkọ náà ọlọmọ ọlọmọ ìjọba tuntun yìí ìjọba bọlá ahmed tinubu president ìjọba tuntun yìí ọlọjọ lásẹyọrí dáadáa ọlọmọ ní gbogbo wọn náà ọlọjọ àná orí tiwa sí lákòókò ọlọmọ ọlá anábì musa adé sàlátù sẹlẹ. wàjàlá adáhùn ni musa wà nàjàáhùn. musa abisa ni ọ̀tá ọlọ́run sì la
ale musa ale salatu wassalam awon oguro ko won bi ala awon ni iro ni won ni bi olowa ni emi ni mo fe se nkan iwo ni ko saye iwo mo pe tulasi le mi ni je ba ni tulasi lu mo fe joko oni o saye ba je gogori mu ra fa yo joko sibe farao to wa ni won ni bi musa oni ko ma pa gugu omo kore ti won te ba ti bi ninu awon ba ni israel pe tan ba ti o ma tin ba ti le loyin to ba bi mo to joko ni won se pa leju ese won wa pa egbegberu omo si won ba ti won olon ni ko o bi ale musa alayhi salatu wassalam musa alani musa iwo ya musa eru nba olorun nba won da lo mu omo ye ka ko ti ko gbe sinu e ko lo ju sinu ni iya ma wo bo la se wa gbe odidi omo ta ju sinu mi olorun emi ni mo ko se be o wa ka kuti na won gbo mo sinu won ju sinu mi oni iwo egbon re rada ma to egbe bi odoko won to fe sele sapo ti ni apoti wa lo titi awon ara farao toni won ni bi musa awon wa sodo na bala kuti ni ba gbe apoti dele tomo tomo bara oni ha o lo mo binu da ba mo kuni o lo mo omo kuni ni da o mo si woni yo pa won re ni awon ya re ni abe ko be ko odo lobo nle le ka ma faagun faraon lo pada ntoju musa ala on toju musa o tun sewu sufu ya musa tin fu musa loyan ala tori gba ti won fe fu musa loyan omo oba won lo nkan kan ti fu loyan haramna alayhi marade bo ba won ti won gba pe a fe fu mo ba loyan musa o gbo yen lenu nkan kan ninu won egbegbe won obin ti won ti pa omo won egbe musa wa lo pe ya musa wa pe momo bere ke je lo pe wa ni lo pe wa won ti po mo ti e na bo yo gbo yen lenu e ni ya musa ba de bo se fun musa lo yen ni musa ba gbo yen ni ba mu yen ni bo ba ka du ka wa akuba arabini omo ko rire omo na wa ni ah iwo omo bere yi ah ko rire lenu ile afin oba na omo gbi o fe mo toju omo oba a si ma so ye salary bayi fo aba lai mo ko na lo bi mo re ala ni fara oba tun so salary fun ya musa bo won ti ya musa ti gbogbo awon ma re ko je faraon ni tun pese e ala bo je ko faraon lo toju musa da gba ni e oba to la musa ni musa alayhi salatu wassalam allah kala wala ni nigeria amin allah kala wala ni nigeria amin abi ata se re let us pray for our nation e da so da fun luyi ilu yo bodo won lo bayi olorun oba bless ba pupo oke lo e ko wa ka wa ni gbogbo aye ilu wa yi ilu faya bale lo ye ko je olorun mo sala wa fi ola ya bale gbogbo ko ti ja olorun ko ba wa se e je ma tutu yi olorun da ko lo wa si jaba na amin wa rafa isa ila sama bale ni oba ti o la le mu ale mi isa o ma mariya ayi salatu wassalam ni do ta won ta la won fe pa oluwa ni musa isa iwo isa mo la inna lamana juka won la o ku lara won ti won ni won fe se oni sutai you know anabi isa do bawo la se wala olorun la gbe isa lo si sama ala ku lara won ta olorun gbo won ta nigeria na olorun ko la wa ku lara won bo ba o te ku won fe ki nigeria o ro kegun olorun ko la wa ku lo amen ko won wo nigeria loke olorun ke wa pupo wallahi lazim for you to be a nigerian wallahi you are blessed olorun ke wa wallahi lazim o je pe kan wo ni hallelujah awon olori wa ni won se n to ye ki won se iwa wa ni wa wa ni ku ba wa olorun bu wa lobo topo to je pe awon ilu kan te ma ma ni ebuta ni nigeria yi wallahi ko si lu to le won ba gbo mo nkan lorun fun wa olorun abelon ijoba tutu ti o de yi olorun jori dada si amen awon ijoba tana awon na fe se dada ki lo le tun ori se iwa wa yi na ni ise bi tin belon wa na ni ati pe olorun o ti se tan lati mu inira ku bọlọ mo ba ti se lati mu kini nkan ku enikan o le mu ku ojogbe kan o ni bi ọlọ mo ba ti se to fe ko le eni o ba lo n ko yo ko mo damu lasan ni ọlọrun wa be o ọlọrun wa ri wa alama ri wa ni nigeria ọlọrun da ko ba da si alahu amin ya si se ni to fe sanu wa iya nja wa me kunu pupo wallahi lazim epo lọwọ yi awọn kan be won ba ma da ni 1000 naira ba lita ko je nkan kan lodo wa sugbon talika olorun ni gbogbo wa awon to je pe talika olorun ni wa o le lara pupo gbogbo awon ta fi won mo to lopo si sugba belon badal usri yusra iwo to promise pe leyin nira idekun bo olorun ko mu idekun na wa amen olorun mu idekun na wa subsidy ori epo ti won yo yi olorun o masallah ba wa mu wale nira ti nkan wa olorun ko ba mu wale gbe je ka na ja fara dera wa tọ́lá náà lánfọ́lá nira wa púpọ̀ jù ọmọ nàìjíríà ẹja ńlá anú ara wa
ya la nu e to ba fisi sodo ti e na nbe ma konira ba won eyan ma ala driver ni won to ngbe awon eyan won gbe won loju titi ah o sale o sale so wo di dance tiri dance 2 won won 200 na tell her 500 and won mo won yan te poju won na se pele pele awon to fe mu we na yin ni ra ni won fi mu eh iwo na ma sanu eni ti ma sanu olohun sanu e gbogbo n to ba won laye ko won lodo olohun won lo ba fa gba kan o ni imam hashim ani iwo imam gbogbo nkan ma ti wa owo gbogbo nkan ma ti ga ah imam wa ni ko ti dokan pelu yen ah kokan gbogbo nkan ani kokan oni kokan oni kan lo de oni tori pe olohun tin pese nigba ti ohun o na ni yo pese nigba to ba won eh olohun yen e ja pe kale wallahi olohun ma pese fun wa ati ja ti mo olohun ni fin ni wa lara la ilaha illallah atawa allahumma ulwa wa gbogbo nda bere olohun sallallahu alaihi wasallam si olohun ni wa lan toro fun olohun ba tun nigeria si iwo lo le se agbara re ko ka agbara president ko ka agbara minister ko ka ti olohun ba ti se tan olohun sallallahu alaihi wasallam tun le se la ilaha illallah ijoba tutun olohun jo la se yori dada amin la se yori dada olohun jo la se الحمد لله رب العالمين صلى الله عليه وسلم.